àwọn àkókò kan ti wà rí ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ojú èèyàn máa sọ ìtàn kódà kó tó di pé ẹni náà lanu rẹ̀ sọ̀rọ̀. Kí ìwé ìrìn àjò, káàdì ìdánimọ̀ tàbí orúkọ ìdílé tá ń kọ sínú ìwé tó dé, ìlà kíkọ ló jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà tí a fi ń mọ ibi tí èèyàn ti wá àti irú èèyàn tí irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún ààfin ìmọ̀ fún tòní. Ààfin ìmọ̀ fún tòní yóò máa dá lórí ìlà kíkọ. Káàkiri oríṣiríṣi ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà ni a ti máa ń fi sùúrù àti ìfarabalẹ̀ kọ ìlà sí ojú tàbí ara, pàápàá jùlọ nígbà èwe. Láàárín àwọn ọmọ ẹ̀yà Yorùbá, àwọn ìlà kan wà tó máa ń fi ìdílé tàbí ìlú tí èèyàn ti wá hàn. Láàárín àwọn ẹ̀yà Ìgbò, ìlà ló ṣàfihàn ẹgbẹ́ tàbí àwùjọ tírúfẹ́ ẹni náà wà. Ní àwọn ẹ̀yà ti Haúsá, ìlà ló máa ń sábà ní ìbáṣepọ̀ pẹ̀lú ìdánimọ̀, ìwòsàn tàbí ìgbàgbọ́ oníkálukú. Àwọn ìlà wọ̀nyí ló dàbí àwọn àmì ìdánimọ̀ tó sì tún ní ìtumọ̀ pẹ̀lú. Ní àkókò ogun, ìlà ló máa ń ṣàtọ́nà fún àwọn èèyàn láti padà ríra wọn. Wọ́n sọ ìtàn, ìran àti àwa ara wa ní ọ̀nà tí ò ṣeé ṣàfihàn. Rírí ìlà tí a dámọ̀ lè túmọ̀ sí ààbò, ìbátan ilé tàbí ibi ìsinmi. Ìlà kíkọ ló tún ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹwà àti àpọ́nlé. Lọ́pọ̀ ìgbà láwùjọ, ìlà kíkọ ló jẹ́ nǹkan tó níyì. Ó jẹ́ àpẹẹrẹ ìgboyà, ìfaradà àti agbára àṣà. Àwọn kan máa gbàgbọ́ pé ìlà máa ń dáàbò bo yàn lọ́wọ́ ibi tàbí àìsàn nípa fífi ìdánimọ̀ tara pọ̀ mọ́ ìgbàgbọ́ ẹni. Nítorí náà, láyé òde òní, a kò lè fi ọwọ́ tẹ́ńbẹ́lú mú ọ̀rọ̀ ìlà kíkọ. Ó gba ìgboyà, ìfarabalẹ̀, sùúrù àti ìgbàgbọ́ nínú àṣà. Àwọn àgbààgbà tó ń ti àwọn amòye ló máa ń ṣe pẹ̀lú ìtọ́jú àti ìwòsàn tìbílẹ̀. Ó sábà máa ń jẹ́ ọ̀nà tí a fi ń so ọmọ pọ̀ mọ́ àwọn ìran tó ti kọjá. Bí àyípadà ọ̀tun ṣe dé bá ilẹ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló yí padà. Ìdàgbàsókè àwọn ìlú, ètò ẹ̀kọ́ ní ìwọ̀ oòrùn, ìwòsàn ìgbàlódé àti ojú ìwòye tuntun nípa ẹwà ló mú àdínkù bá ìlà kíkọ láyé ìsìn. Ohun tí ó jẹ́ nǹkan àpọ́nlé tẹ́lẹ̀ wá ń bẹ̀rẹ̀ sí jẹ́ ohun tó ti ń dohun ìgbàgbé. Ọ̀pọ̀ òbí sì yan ọ̀nà mìíràn láti pa ìdánimọ̀ mọ́ láì kọlà fún ọmọ wọn. A ò ní rí jù báyìí lọ lórí ààfin ìmọ̀ fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún ààfin ìmọ̀. Títí ìgbà mìíràn táwọn aláǹfààní àti pàdé, káfíńrà tayọ̀ ká fi pàdé. Ó dìgbà kan náà.